Ẹ káàbọ̀. Bàbá mi Ayọ̀dèjì, ẹ káàbọ̀. Ẹ ṣé, mo dúpẹ́ pé ẹ̀ ń darapọ̀ mọ́ wa. Ẹ káàbọ̀ bẹ́ ṣe darapọ̀ mọ́ wa. Ẹ jọ̀ọ́ ẹ má gbàgbé àti máa pín o. Ẹ bá mi wí fún alára wípé mo ti wà níbí nídìgbí. Ẹ bá mi wí fún àjèrò wípé mo ti wà níbí nídìgbí. Ẹ bá mi sọ fún ọ̀ràn Ògúnléèlá, bébí kékeré. Ọmọ Yorùbá ẹ má lọ sùn gbéra, àgbàrá òjò kò lóhùn oníléwó, onílé ni kò ní gbà fún. Bàbá mi Òtítọ́ lérè, ẹ káàbọ̀. This is our time, let us rise up on our feet to fight for ourselves and to fight for our children. What we need is unity. Ẹ wá wò ká dìde fọ́jọ́ làwọn kó wá, ọmọ ẹlẹ́ran tó ń jẹ gungun, ọmọ aláṣọ tó wá wà kíta. Ọmọ Yorùbá ẹ dìde o, kájà fúnlẹ̀ wá. Kẹ́rù dòmìnira. Ẹ fọwọ́ sí kí Yorùbá dá dúró, kóńgó kó dẹ̀ wá lọ́rùn. Ẹ fọwọ́ sí Yorùbá dá dúró. Ẹ bá mi máa pín o, tẹ ṣe ń darapọ̀. Kí ìgbà yẹ wá kára tù wá lára o. Ẹ fọwọ́ sí àkókò tó lè kókó kó lè dẹ̀rọ̀. Ẹ fọwọ́ sí. Ṣùgbọ́n tọmọdé bá tó lọ́kọ ó yẹ kó lọ́kọ ni. Tọmọdé bá tó ládàá ó yẹ kán fún ni o. Èmi náà ń gbìyànjú àti pín bí. Ẹ bá mi máa pín o, bẹ́ ṣe ń darapọ̀. Ìyá mi ti jí o. Èmi náà ń gbìyànjú àti pín bí. Ìyá mi ti jí o. Máa bẹ̀rẹ̀ ètò láìpẹ́ yìí. Ìyá mi Búkì Ògún, ẹ káàbọ̀. Yorùbá ronú o, Yorùbá ronú o. Ẹ jẹ́ ká jà fómìnira wa, iṣẹ́ lè wà fáwọn ọmọ wa, kó lè tẹ̀ wá lọ́rùn o. Ẹ fọwọ́ sí. Ìyá mi ti jí o. Báwo mo yẹ fẹ́ ṣe ra mi báyìí? Ẹ fọwọ́ sí. Olùwà dá dúró. Ayọ̀, ṣé kí n máa bọ̀ ni? Ẹ fọwọ́ sí. Kí ìgbà yẹ wá kára tù wá lára o. Ẹ fọwọ́ sí. Àkókò tó lè kókó kó lè dẹ̀rọ̀. Ẹ fọwọ́ sí. Mo pe ẹ̀yin òòṣà ẹ̀ǹdè. Ẹ káàbọ̀ o. Ẹ ṣe ń darapọ̀, ẹ bá wa máa pín. Ẹ bá mi wí fún alára wípé mo ti wà níbí nídìgbí.
ẹ sọ fún ajérò wípé èmi ọmọ yín àbúrò yín kékeré yín mo ti wà níbí nídìbí. Ẹ bá mi sọ fún Ọ̀ràngúnléèlá pé mo ti wà ní. Màámi Búkì, ẹ káàbọ̀, mò ń bọ̀. Kí ni mo pe title kíní because orin wo la máa kọ sí gbẹ̀du báyìí ẹ̀yin èèyàn wa? Orin ta fẹ́ kọ sí gbẹ̀du òun ni ò yé mi báyìí. Ìyá wa Fọlọ́runṣọ́ Àwòṣọpẹ́, ẹ káàbọ̀ màámi. Mo kí yín o, gbogbo ẹ̀yin tí ẹ ti comment àti ẹ̀yin tí ẹ ò comment, gbogbo yín pátápátá ni mo kí. Mo mọ̀ pé gbogbo wa náà la nífẹ̀ẹ́ sí ìjà òmìnira yìí. Gbogbo wa náà ni à ń gbìyànjú, la dẹ̀ ń wo gbogbo bó ṣe ń lọ. Bẹ́ẹ̀ ni o, bàbá wa Ìwàlẹ̀sìn. No, mi ò wà on YouTube, ìyá mi Búkì. Mi ò sí lórí YouTube. Ẹ wò ó, kò ń ṣe pé bóyá èmi náà fẹ́ ṣètò lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Now this is the thing, màá sọ fún gbogbo ẹ̀yin olólùfẹ́ mi bó ṣe ń lọ. Gẹ́gẹ́ bí mo ṣe máa ń sọ lórí ìjàǹgbara yìí, kí n lọ straight to the point. Tí mo ṣe máa ń sọ lórí ìjàǹgbara yìí wípé bẹ́mi ṣe wà yìí, mo wà fún pé kó lè dáa. Gbogbo ẹnu ni mo fi sọ. Wọ́n ní èmi náà miss yín, ẹ má bínú. Bàbá mi Fọlọ́runṣọ́ Àwòṣọpẹ́, kábíyèsí bàbá, ẹ má bínú. Ẹ má bínú bàbá mi. Mo wà fún pé kó lè dáa. Mo dẹ̀ ń ṣe wípé kó lè dáa. Wọ́n ní onílùú kò kì í fẹ́ kó tú. Irọ́ ni o. Owó yẹn mi ò fi taratara gbà wọlé mọ́. Àìmọye onílùú tí ò kọ̀ kó bàjẹ́ kí gbogbo ẹ̀ polúkú muṣu, kó dàrú, kó fọ́, kó tú gbáyangá jákujàku bí ó ti ṣe rí. Onílùú mi ò fẹ́ kó tú lásán. Kí ìlú yẹn má exist mọ́. Tó dẹ̀ jẹ́ wípé ọmọ ìlú náà lòun náà. Ṣùgbọ́n onílùú tèmi o, èmi ò Ṣàtọ́lá Abímbọ́lá, mi ò fẹ́ kó tú, mi ò fẹ́ kó bàjẹ́. Wọ́n dẹ̀ ní ohun tá a bá fẹ́ kó bàjẹ́, tá a bá fẹ́ kó dàrú, tá a bá fẹ́ kó fọ́ tú káyangá, ó ní bá a ṣe máa ń ṣe. Tí ẹ bá wo gbogbo bó ṣe ń lọ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, ó wù mí láwọn sáà kan pé kí n sọ̀rọ̀. Ní àwọn sáà míì, màá tún wò wípé kí ni mo fẹ́ sọ. Ó tiẹ̀ tó àkókò kan, mo pe bàbá mi kan, grandpa. Ẹ káàbọ̀. Mo sọ fún wọn, mo ní mo fẹ́ ṣètò. Kí ni grandpa kọ́kọ́ béèrè lọ́wọ́ mi? Grandpa ní Òṣàtọ́lá, kí ló fẹ́ lọ sọ? Mo ní kí ni mo fẹ́ sọ bí ti báwo? Kí ló fẹ́ lọ sọ? Mo fẹ́ mọ context nǹkan tó fẹ́ lọ sọ. Tẹ́ bá dẹ̀ wò, grandpa ò kì í ṣe èèyàn tó yẹ wípé wọ́n ṣe irú bàbá tó yẹ wípé wọ́n máa ń béèrè lọ́wọ́ ọmọ pé kí ló fẹ́ lọ ṣe? Sọ fún mi kó tó lọ ṣe. Wọn kì í ṣe bẹ́ẹ̀. Anything tí n bá ti ṣe, bá gbé wá fún wọn, wọ́n á ní ó ṣe dà, ibi tó kù díẹ̀ káàtó sí rèé. Ṣùgbọ́n àwọn náà rí wípé ọ̀rọ̀ náà ti fọ́ lójúpọ̀, ó ti polúkú muṣu, gbogbo ẹ̀ ti yí mọ́ra wọn. Ni wọ́n fi wá ń béèrè lọ́wọ́ mi wípé Òṣàtọ́lá, kí ló fẹ́ lọ sọ? Mo ní bàbá, question yẹn ṣọ́ọ̀kì mi díẹ̀. Mo ní bàbá, kí ni mo tún fẹ́ sọ tẹ́lẹ̀ ju wípé mo fẹ́ sọ báyìí, mo fẹ́ sọ báyìí, mo fẹ́ sọ báyìí. Grandpa ní má mà sọ bẹ́ẹ̀. Má try ẹ̀. Báyìí ni kò ṣe sọ. Nígbà tí wọ́n sọ̀rọ̀ yẹn,
tó sọ bó ṣe yẹ kí n ṣe sọ, èmi náà wá fún mi ní àwọn ìdí pàtàkì tí mi ò fi lè sọ bẹ́ẹ̀. Mo wá wò ó pé lóòótọ́ ni. Mo wá rántí òwe tí mo ti máa ń pa pé tí àsìkò ọ̀rọ̀ ò bá tíì tó, tí ìyá àgbà mi máa ń sọ, téèyàn bá sọ, èèyàn máa padà dẹrú ọ̀rọ̀. Mo tún gbé mi ò tún ṣètò for a very long time tí gbogbo rògbòdìyàn tó ń ti ń ṣẹlẹ̀. Kì í ṣe pé rògbòdìyàn yìí èmi náà rí, mi ò fọ́ lójú. Ṣùgbọ́n a ṣe wá mọ̀ ọ́ sọ. Báwo la ṣe ń sọrú eléyìí? Orin wo la máa kọ sírú gbẹ̀du yìí? Èrò ìyàwó àwò gan ò ṣeé kọ sí torí wípé èrò tó fẹ́ wá wò ó, àwọn èrò tó fẹ́ fi yàn ṣe yẹ̀yẹ́, tó fẹ́ fi yàn ṣẹlẹ́yà, tó fẹ́ fi ní ṣẹ̀sín, òun lèèyàn máa pè. Èrò ìyàwó àwò, ẹ wá wò ó, kò ṣeé sọ. Ẹni ọjọ́ kìíní àná kọ́ ni mo bọ́ sí orí ètò tí mo sọ wípé ẹ̀yin tẹ́ ń dàrú dàpọ̀ pé tó bá yá a máa fi nǹkan kan, a máa fẹjọ́ ara wa wẹ́lọ̀. Lẹ́yìn tí mo ṣe ètò yẹn tán, tínú bí mi, àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní pè mí pé kí n má ṣe bẹ́ẹ̀. Grandpa béèrè ìbéèrè kan lọ́wọ́ mi níjẹta nígbà tá a jọ ń sọ̀rọ̀ yìí. Grandpa ní tí ẹ dúró náà ṣàtọ́lá. Ìwọ náà la máa fẹ́ ṣe gbá ta máa fẹ́ ṣàwo tó máa ní gbogbo ìwúre tí wọ́n máa ń ṣe ojú pé kí àṣírí alábọ̀dé kó má bò lórí ìjàngbara yìí. Wípé gbogbo alábọ̀dé tó bá ti ń gbà ọ̀nà ìbùrú, káyé wọn bàjẹ́, káṣírí wọn kó tú, kẹ́sìn wọn jáde níta gbangba. Mo wá ní bẹ́ẹ̀ ni, èmi náà ni. Ṣùgbọ́n màámi Sunshine, ìyá mi àtàtà ẹ káàbọ̀, màámi Olúwayẹmisí, Babátúndé ẹ káàbọ̀, Alájọkẹ́ tèmi nìkan. Mo ní bẹ́ẹ̀ ni, èmi ni mo máa ń ṣe. Bàbá mi Simeon O Adébísí, ẹ̀yin olólùfẹ́ mi lẹ tún wọlé yìí, gbogbo yín náà lolólùfẹ́ mi, ẹ káàbọ̀, ẹ ṣeun. Mo ní bẹ́ẹ̀ ni, èmi ni mo máa ń ṣe níwúre pé gbogbo ẹnikẹ́ni, ènìyàn kénìyàn tí wọ́n bá ní pé kí nǹkan tá a gbé dání yìí kó dànù lọ́wọ́ wa. Bàbá mi Adétifá Adélékè, ẹ ṣeun. Mo ní kó fi ẹ̀mí wọn di, kó fi ẹ̀mí ọmọ di, kó fi tọkọ di, kó fi táyà di, kó fàlámọ̀rí wọn ha. Gbogbo àwọn tó bá ń gbàbọ̀dè nídìí ẹ̀. ṣùgbọ́n yẹn, ìyàwó Abigail ẹ káàbọ̀. Ṣùgbọ́n yẹn, mo sọ fún grandpa, mo ní ṣùgbọ́n, grandpa ní ṣùgbọ́n wo ló wà ń bẹ̀ o? Mo ní ṣùgbọ́n báyìí báyìí kàṣà báyìí káwòdì. Grandpa ní ṣorí ṣùgbọ́n tó fi sí yẹn, ntẹ́mi rí sí rèé o. Má ronú bẹ́ẹ̀ yẹn o. Àwọn náà sọ tiwọn. Ìyàwó Adéṣọlá, ẹ ṣeun. Àbí bàbá wa ni olówó òkèèrè Adéṣọlá, ẹ káàbọ̀. Mo kí yín. Ẹ má bínú, kó má dàbí ní wípé ẹ ti kú ti sọ́rí pé àwọn kan mo mọ̀ wọ́n, àwọn kan mi ò mọ̀ wọ́n ni mo ṣe ń kí àwọn kan, àwọn tó ń fún mi lówó, àwọn tí ó ríṣiríṣi. Mo dẹ̀ ti sọ pé kò rí bẹ́ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tí mò ń ṣe I love you fún gan, mi ò rí wọn rí, mi ò bá wọn sọ̀rọ̀ rí. Ṣùgbọ́n gbogbo àwọn èèyàn tí n bá ti ń rí kọ́mẹ̀ǹtì wọn tí mo dẹ̀ ti ń dá orúkọ wọn mọ̀, màá mọ̀ pé àwọn eléyìí bá ń bẹ̀ ni. A dẹ̀ mọ̀ pé àwọn kan wà tó yẹ pé silent watcher ni wọ́n tẹ̀ ń kọ́mẹ̀ǹtì. Gbogbo yín náà ni mo nífẹ̀ẹ́ sí. Ẹ má jà sí. Tiyín náà ni mí, tèmi tiyín tèmi. Kí má dènà pẹnu bí ọ̀rọ̀ àwọn babaláwo wa.
èmi àti grandpa a bẹ̀rẹ̀ sí ní argue, àwọn náà bẹ̀rẹ̀ sí ní fi point sílẹ̀ ìdí tí mi ò fi gbọdọ̀ ronú bẹ́ẹ̀. Èmi náà dẹ̀ rí reason sí nǹkan tí wọ́n sọ. Ṣùgbọ́n nǹkan kàyéfì kan ṣẹlẹ̀ sí mi. Ìyá wa Odùlátẹ, mo kí yín, ẹ káàbọ̀. Nǹkan yẹn ó kàyéfì, ó ṣẹlẹ̀ sí mi nínú ìjàngbara yìí lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Àwọn igbarúmọlẹ̀, ṣe mọ̀ pé àwọn kan máa ní Ọlọ́run ń bá wọn sọ̀rọ̀, God ń bá wọn sọ̀rọ̀, Jésù ń bá wọn sọ̀rọ̀, ẹ̀mí mímọ́ ń bá wọn sọ̀rọ̀. Èmi ò mi ò mọ̀nà míì ju Ifá lọ. Mo dẹ̀ fi ń gbáyà ní gbangba, ní gbàgede, lójú táyé. Ifá sọ fún mi pé nǹkan báyìí ó máa ṣẹlẹ̀ o. Ẹ má bínú sí mi. Ó yẹ kó ti yé ẹ̀yin àgbàlagbà. Ṣé mo pọ́rọ̀ tèmi lówe là ń lùlù àgídìgbo ni mo máa ń sọ. Ọlọ́gbọ́n ló máa ń jo, ọ̀mọ̀ràn ló máa ń mọ̀. Ifá sọ fún mi wípé bàbá wa Fatai, mo kí yín. Nǹkan báyìí ó máa ṣẹlẹ̀. Ṣùgbọ́n mi ò gbọdọ̀ ṣe báyìí, mi ò gbọdọ̀ ṣe bẹ́ẹ̀ ní wípé mo rí. Mo gbọdọ̀ gbójú ń bẹ̀. Mo ká ọ̀rọ̀ Ifá, mo kà sára. Wọ́n ní ayé àtijọ́ ni Ifá máa ń sáré ṣẹ bí àlá. Kílẹ̀ tó mọ́, Ifá ti bẹ̀rẹ̀ sí ní ṣẹ. Ayé ìsìn wọ́n ní Ifá máa ń pẹ́ kó tó ṣẹ. Irọ́ ni o, lórí àwọn ọ̀rọ̀ kọ̀ọ̀kan. Ẹ máa rí wípé àwọn bàbá wa náà máa ń sọ wípé àìtí kò fá ńlẹ̀, Ifá ti ń ṣẹ. Wọn ì tí kò fá ńlẹ̀ nígbà náà tí ọ̀rọ̀ Ifá ti ń ṣẹ. Gbogbo nǹkan tí Ifá ní màá rí, bẹ̀rẹ̀ sí ní rí. Gbogbo nǹkan tí Ifá ní màá gbọ́, mo bẹ̀rẹ̀ sí ní gbọ́. Lóòótọ́, mi ò ní parọ́ fún yín, ẹ̀yin èèyàn mi. Mo gbọ́ débì kan, mo ní mi ò gbọ́ mọ́. Kí nìdí? Ó ní bàbá mi kan tí màá nífẹ̀ẹ́ sí láti withhold orúkọ wọn. Àwọn náà máa ń wò mí, ó ṣeé ṣe kó máa wò mí lọ́wọ́lọ́wọ́ báyìí. Bàbá mi yẹn ní, mo dẹ̀ jẹ́ kí bàbá mi yẹn gbọ́ pé nǹkan báyìí ni Ifá sọ, nǹkan báyìí ni Ifá sọ. So, èmi náà, etí mi wà nílẹ̀. Nígbà tí ọ̀rọ̀ yẹn bẹ̀rẹ̀ sí ní ṣẹ, mo pe bàbá mi yẹn, mo dẹ̀ sọ fún wọn pé bàbá, báyìí kàsá, báyìí káwòdì o. Bàbá yẹn ní, okay, ẹ jẹ́ ká máa wò ó bọ̀. Ìkíní ó ṣẹ, ìkejì ó ṣẹlẹ̀, ìkẹta ó ṣẹlẹ̀, ìkẹrin ó ṣẹlẹ̀. Ìgbà tó máa dórí ẹlẹ́ẹ̀karùn-ún, bàbá mi yẹn ní, èyí tó gẹ́, alùbàtà kan kì í dárin. Táwọn tí ẹ̀ wá, ibi tí ọwọ́ ta wà bá dé yìí, ó tó gẹ́. Kí n ṣe kíni? Kí n gbégi, kí n wọ́gi lébẹ̀ yẹn. Mo mọ̀ọ́mọ̀ máa ṣe ètò yìí. Àìlè sọ̀rọ̀, ìbẹ̀rẹ̀ orí burúkú ni o. Kì í ṣe pé láti máa ya ojú àti ẹ̀ṣà sọ́tọ̀. Ẹ̀yin kú mọ̀ pé mi ò bẹ̀rù ẹnikẹ́ni, mi ò dẹ̀ bẹ̀rù anybody. Ṣùgbọ́n tí a bá ń ṣe nǹkan tá a bá ní olùbáwí, àwọn tó máa fààyàn lẹ́sẹ̀ sẹ́yìn, tá a bá ní àwọn èèyàn tá a máa gbọ́ràn sí lẹ́nu, ẹni wà á padà dẹni àbùkù, á dẹni ẹ̀tẹ́. Gbogbo àwọn ọ̀rọ̀ yìí ni mo kó jọ, mo fi ń wò bí ẹni tí ó lóhùn tí ò lè sọ̀rọ̀. Ní kìíní, ọ̀rọ̀ grandpa wà ń bẹ̀. Ìkejì, ọ̀rọ̀ màámi Sunshine wà ń bẹ̀. Ìkẹta, ọ̀rọ̀ bàbá wa yìí wà ń bẹ̀. Èyí tó wá ṣe olórí gbogbo ẹ̀ pátápátá, ọ̀rọ̀ Ifá.
nítorí mo máa ń sọ fún gbogbo ẹ̀yin olólùfẹ́ mi pé kò sí nǹkan kan tí mo bá fẹ́ ṣe tí mo fi yọ ọ̀rọ̀ Ifá sẹ́yìn. Èmi ò ń ṣe ni tó máa lọ máa sátọ Ifá lẹ́yìn tí màá wá sọ fún yín wípé orúkọ Jésù ni. Kò sì bá mi sọ rí tí mo dẹ̀ tẹ̀lé nǹkan tí Ifá sọ tí ò rí bẹ́ẹ̀, tí ò ṣẹ bẹ́ẹ̀, tí ò dẹ̀ bọ́ sí àṣeyọrí fún mi. Gbogbo ohun tí tó bá ti ní kí n ti ṣe báyìí ni mo máa ń ṣe. Òun ló fà á tẹ́ ẹ fi rí mi tí mi ò ṣètò lé lórí o, lórí gbogbo rògbòdìyàn tó ń ṣẹlẹ̀ yìí. Òun ló fà á tẹ́ ẹ fi ń gbọ́ ti tọ̀tún, tẹ́ ẹ ń gbọ́ tòsì, tẹ́ ẹ fi gbọ́ tèmi. Kì í ṣe nítorí wípé mi ò lọ́rọ̀ tí mo fẹ́ sọ. Ṣé rí inú mi yìí tí mo fi gbé ọmọ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí tí mo fi bímọ yìí, ọ̀rọ̀ ń bẹ ń bẹ. Ó kún bẹ́ẹ̀, ó kẹ̀ síbẹ̀, ó ń rà lọ́wọ́lọ́wọ́ síbẹ̀ báyìí. Ìbá ṣe pé gbogbo ọ̀rọ̀ tí èèyàn bá ń rí, téèyàn ń fetí gbọ́, lèèyàn wá ń sọ lórí social media. Ní èmi yìí wá, àwọn kan ń sọ tiwọn o, torí àwọn ò kí ẹ̀bi tó máa já sí. Ṣé mo pé kówó lé ní tiwọn. Àwọn ọ̀ràn yàn ṣẹ́ ń tiwọn. Wọ́n ọ̀ràn yín ṣẹ̀. Orúkọ yín náà ló máa fi gbá yín. Orúkọ yín náà ló máa fi ṣe kíni, ni wọ́n máa fi ṣe tòótọ́. Ṣùgbọ́n tá a bá rẹ́ni tó ń ṣe lótìtọ́ àti lódodo, á mọ ohun tó máa fíltà sí ìta gbangba. Ṣùgbọ́n grandpa àti mọ́mí Sunshine sọ kíní kan pé Òṣàtálá má tún rò bẹ́ẹ̀, àwọn kan náà lolódùmarè máa lò láti ṣiṣẹ́ yẹn. Mo tún gbà sí wọn lẹ́nu pé lóòótọ́ ni. Ṣùgbọ́n tá bá wá fi dídà tèmi, èmi máa ro ti ẹ̀yin àgbàlagbà arúgbó mọ́ nǹkan tá à ń ṣe yìí, nítorí pé number 1, hypertension real. Number 2, kínú yín má bàa bàjẹ́, káwọn kan má tún wá lose hope lórí nǹkan tá à ń ṣe. Òun ló fà á tí màá máa rò wípé báwo la ti sọrú eléyìí sí, tá dẹ̀ ń fẹ́ kí inú àwọn èèyàn dùn, kọ́kàn wọn ṣe gírí pẹ̀lú nǹkan tá à ń ṣe. Ẹ mọ̀ pé mo wá ń sọ kinní kan fún gbogbo ẹ̀yin olólùfẹ́ mi pé kò sí gbogbo ohun tó ò bá ṣẹlẹ̀. Orílẹ̀-èdè wa yìí gbígbà ni. Àwọn tí à ń wò ló lérèfé la rò pé wọ́n ń ṣe, àwọn tó ń ṣe jù bẹ́ẹ̀ lọ. Àwọn kan wà tí wọ́n ń ṣiṣẹ́ orílẹ̀-èdè ilẹ̀ káàárọ̀ oòjíire tó jẹ́ pé a ò ní mọ̀ wọ́n, àwọn dẹ̀ ni wọ́n máa gbà fún wa. A dẹ̀ ní mọ̀ wọ́n títí tírú wa yìí máa fi dàgbà, tá máa fi dògbó, tá máa fi re bí àgbà ń rè, táyé bá máa parẹ́, torí nínú Ifá ò sọ wípé ayé máa parẹ́. Ifá ní a máa lọ, a máa bọ̀ ni. A ní mọ̀ wọ́n táwọn lọ́gbà fún wa. Ṣùgbọ́n a máa gbà á. A dẹ̀ ń ṣe ní ìwúre wípé kó yá ní kíákíá, kó má pẹ́, torí ìrètí pípẹ́ máa ń ṣe ọkàn láàárẹ̀. Òun ló ń jẹ́ kí ọkàn ẹlòmíì ṣàárẹ̀, pàápàá jùlọ lórí gbogbo rògbòdìyàn tó ń ṣẹlẹ̀ yìí. Mo wá ń bẹ̀ yín, mo ń tún yín bẹ̀. Mi ò mọ bá a ṣe ń sọ ọ̀rọ̀ yìí. Bàbá mi grandpa, ẹ pẹ́ fún mi láṣẹ Èdùmàrè, mo ń rí yín o. Bá a ṣe ń sọ ọ̀rọ̀ yìí jù báyìí lọ, mi ò mọ̀. Ṣé ló ń ṣe mí bí kí n lè bẹ́ speaker fún yín wípé ẹ calm down, ibi tó dá mi lójú dé pé a máa gba orílẹ̀-èdè wa rèé. Ṣùgbọ́n mo fẹ́ sọ fún yín, ẹ gbà mí gbọ́. Ṣé mọ̀ pé mi ò sọ pé lórúkọ Jésù, mi ò dẹ̀ sọ pé lórúkọ Allah. Lórúkọ àwọn tó ní ilẹ̀, tí wọ́n tẹ ilẹ̀ dó fún wa. Àwọn tó lódùmarè gbà fún wípé kán fi Ifá tẹ ilẹ̀ kọ̀ọ̀kan dó ní ilẹ̀ káàárọ̀ oòjíire, ni mo fi ń sọ yìí wípé ilẹ̀ wa máa di gbígbà. Ṣé mọ̀ pé èmi náà ni mo wá sọ fún yín pé wọ́n sọ pé wọ́n fọ̀ lọ́wọ́ ni, pó dọ̀tí.
mo fẹ́ kí gbogbo ẹ̀yin bàbá mi àti ẹ̀yin ìyá mi kẹ́ lọ fọkàn balẹ̀. Ẹ má wo ariwo ọjà, ẹ ti ń wo ariwo ọjà. Mo dẹ̀ ti ń sọ fún àwọn bàbá mi kan pé tẹ́ bá lè wò, tẹ́ bá lè fi ṣẹ̀rínrín, ẹ wò ó. Tẹ́ ẹ bá lè wò tọ́kàn yín ò bá gbé, ẹ gbé kúrò ńbẹ̀, torí wípé bó ṣe máa ṣe ẹni tó nífẹ̀ẹ́ sí nìyẹn. Tí bá ń wo ètò lọ lórí social media ńgbà mi, tí bá rí wípé ẹni yẹn ń sọ̀rọ̀ kò bá kùn gbé lórí nǹkan tá à ń ṣe yìí, mo máa ń gbé kúrò ńbẹ̀, mi lọ́kàn àti wò ó. Ṣùgbọ́n grandpa ló ní ọ̀tá ẹ̀ gangan ló dáa pé kó gbọ́dọ̀ lẹ́nu ẹ̀ jù, kó lè mọ ohun tó ń prepare, kó lè mọ nǹkan tó ń plan, kó lè mọ bí wọn náà ṣe máa tẹra mọ́ nǹkan tó ń ṣe. Ìdí nìyẹn tèmi náà ṣe máa ń lọ́kàn láti jókòó tí wọ́n á ṣépè, wọ́n á sọ̀rọ̀, wọ́n á bèbú, wọ́n á ṣe gbogbo ẹ̀. Gbogbo àwọn ọ̀rọ̀ yẹn èmi náà wá ń mú pé ojú ò gbọdọ̀ tì wá lórí kinní lóòótọ́. Èmi o, pàápàá jùlọ èmi tí mo ti ẹ̀ṣin, tí mo ṣàyà gbangba wípé ìṣẹ̀ṣe làgbà yìí, torí pé èébú ara mi pọ̀ gan. Tó bá máa bú mi wá pé òun ni o, òun ló máa ní kán lọ, òun ló máa kí àwọn ìyá ẹ̀ kan, òun ló máa ní kán lọ búbọ, kán lọ ṣètùtù, òun ló máa ní kán lọ dáfá, kán lọ tẹ kinní kan, òun ló máa ní kán lọ ṣe ìkòkò bàbá àṣàsùn, òun ló máa ní kán lọ bọ òrìṣà kan, òun ló máa ní kán lọ bá àwọn àgbàlagbà kan, kán lọ máa rúbọ. Lórí gbogbo ẹbọ tó wá rú báyìí wá ń kọ́ o. Àwọn ọ̀rọ̀ tí àwọn ẹnìkan ń dúró, àwọn ọ̀tá igbarúmọlẹ̀, àwọn ọ̀tá Olódùmarè, àwọn ọ̀tá Ọ̀rúnmìlà, àwọn ọ̀tá Ifá, àwọn ọ̀tá àwọn baba ńlá wa tí wọ́n tẹlẹ̀ dó fún wa, tó ń dúró tó fẹ́ sọ sí wèmí yìí nìyẹn. Ṣùgbọ́n ọ̀rọ̀ ò ní tọ́ sí yín lẹ́nu. Mo mọ̀ pé ẹ̀yin náà máa ń wò mí. Grandpa ti kọ́ mi pé kí n máa wò ètò yín, náà máa wò ó. Èmi náà á fi máa mọ̀ wípé mo gbúdọ̀ sán ọ̀já mi kó lè dọ̀yìn. But trust me, mo fẹ́ kí ẹ nígbàgbọ́ nínú àwọn tó ní ilẹ̀ káàárọ̀ oòjíire látara mi. Mi ò mọ bí mo ṣe máa sọ jù báyìí lọ fún yín. Tó bá jẹ́ wípé mi ò tíì ní àfojúsùn tó dáa lórí nǹkan tá à ń ṣe yìí ni, irú bí gbogbo kinní ṣe ń ṣẹlẹ̀, èmi gan máa wà broken ju ẹ̀yin lọ, ọkàn mi gan máa ti pín sí yẹ́lẹyẹ̀lẹ ju yín lọ. Ṣùgbọ́n torí pé mo ti ní àfojúsùn tó dáa lórí nǹkan tá à ń ṣe yìí, òun ni mo ṣe ń wo gbogbo nǹkan tí wọ́n ń ṣe bí ìgbà tó jẹ́ wípé wọ́n kàn ń ṣẹlẹ́yà ni. Ẹni tẹ́lẹ́yà bá tọ́ sí, ẹ má ṣì mí gbọ́ kó ṣe o lójú páálí, torí wípé àwọn kan náà là ń bú yìí wípé wọn ò ṣe dáa la fi wà nírú ipò tá a wà lénìí. Báwo làwa tá a tún wá ń ṣe máa tún máa ṣe kí ni, la tún máa ṣèṣekúṣe tá a dẹ̀ gbúdọ̀ kígbe ara wa síta. Àwa kan ò lè ṣe, ṣùgbọ́n àwọn tó bá lè ṣe kó máa ṣe. Tó bá jẹ́ lórí òótọ́ náà làwọn náà ń ṣe, tó ò bá kí ń ṣe lórí òótọ́, wọ́n máa padà ṣẹlẹ́yà náà ni. Bẹ́ẹ̀ ni, àbùkù máa padà kàn wọ́n náà ni. Ẹ má bínú, ẹ má jẹ́ kí n lọ síbi ibẹ̀ yẹn dáadáa lọ títí jù. Ṣùgbọ́n a mọ̀ wípé bí irọ́ bá lọ fógún ọdún, ìṣẹ́jú àáyá báyìí òun lòdodo máa bá a. Tí lórí gbogbo nǹkan tá à ń ṣe yìí, àwa kan ń wò ó wípé kí ló tún kàn. Àwa kan ń wò ó wípé ṣé kán pe ìwọ́de ká má jáde. Ẹ má ṣe bẹ́ẹ̀ o. Gbogbo ọ̀nà tá a bá ti ń rí wípé a need láti assist lórí nǹkan tá à ń ṣe yìí, ẹ jẹ́ á fi gbogbo taratara ká fi ṣe kí ni,
ká fi darapọ̀. Ká fi taratara ká fi ṣe kí ni? Ká fi darapọ̀. Tó bá ń ṣe ìwọ́de, ẹ jẹ́ á bá wọn wọ̀. Ṣé mọ̀ pé ìṣẹ̀ṣe làgbà lọ́dọ̀ tèmi? Ẹ̀yin tẹ́ ẹ bá máa wọ́de, ẹ dira o. Mo ń pariwo ẹ̀, mo ń sọ. Ẹnìkan ti ní ká má wọ́de, a dẹ̀ wọ́de mọ́, ẹ má ṣe bẹ́ẹ̀ o. Ẹ má ṣe bẹ́ẹ̀ o. Ọ̀rọ̀ ò ṣe é sọ ní fìtílà o. Tíná bá kú gan, ọ̀rọ̀ ò ṣe é sọ. Àwọn àgbàlagbà ló máa ń sọ wípé ọ̀rọ̀ ò ṣe é sọ ní fìtílà àfi tíná bá kú. Àmọ́ níṣe tí mo rí yìí, ní ìrírí mi láàárín oṣù kan yìí sẹ́yìn yìí, mo rí wípé tíná bá kú gan, ọ̀rọ̀ ò ṣe é sọ nígbà míì. Kì í ṣe tí fìtílà bá wà nìkan. Tí iná bá kú nígbà míì, ọ̀rọ̀ ò ṣe é sọ. Ẹ jẹ́ kí a mọ̀ wípé bàbá mi ẹyẹ tán tó sàn. Ẹ káàbọ̀. Ọjọ́ wo mo ṣì ń sọ̀rọ̀ yín pé Niger Delta ní ẹ̀dẹ̀ ń jà fún jàǹgbara ilẹ̀ káàárọ̀ òjìrè tó dẹ̀ mọ̀ wípé ọmọ káàárọ̀ òjìrè ni ẹ ṣeun tí ẹ darapọ̀ mọ́ wa. I love you so much bàbá mi. Ẹ bá ń kí bébì mi. Ẹ dẹ̀ bá ń kí ìyàwó yín náà. Mo nífẹ̀ẹ́ àwọn náà. Gbogbo bí tá a bá rí wípé wọ́n nílò ìrànlọ́wọ́ lórí ìjàǹgbara yìí, ẹ jẹ́ ká darapọ̀. Okay. No, almost forgotten. Okay. Ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ ká gbàgbé ní ìjàǹgbara là ń jà. Mi ò lérò wípé à ń ṣorogún òwò. Ẹ jẹ́ kí n tún paná ẹ̀ níbẹ̀ yẹn. Bàbá mi Adé Àdìgún, mo kí yín. Torí àwọn ìyá mi àtàwọn bàbá mi ń ṣọ́ mi, mi ò gbúdọ̀ ṣe mistake láti sọ nǹkan tó yẹ kí n sọ. Kí n má sọ̀rọ̀ sọ bótò, kí n má sọ̀rọ̀ sọ ohun tó pamọ́. Ó ní voice note kan tí mi ì bá play, but mi ì ní play ẹ̀. Kí ni ìdí? Ìdí ni wípé mi ò gba àyè lẹ́nu bàbá mi tí wọ́n fi voice note yẹn ránṣẹ́ sí mi. Ṣùgbọ́n tí n bá gbàyè lẹ́nu wọn, tí n bá dẹ̀ gbé yẹ̀wò pẹ̀lú àwọn bàbá mi àti ìyá mi tó bá ní kí n gbé sáyé, màá gbé sáyé. Kì í ṣe voice note tó le o, bí kò ṣe wípé àwọn èèyàn fi voice note ránṣẹ́ sí mi lọ́lọ́kan òjọ̀kan, wọ́n fẹ́ kí n sọ̀rọ̀ lórí nǹkan tó ń lọ yìí. Òun ló jẹ́ kí èmi náà, ó ti sú mi lọ́tùn lósì. Bẹ́ẹ̀ ṣe ń fi ohùn ránṣẹ́ sí mi torí ẹ̀ ń dúró de nǹkan tí mo fẹ́ sọ lórí gbogbo ohun tó ń ṣẹlẹ̀ yìí. Ọ̀rọ̀ náà dẹ̀ bí àwọn Ìjẹ̀bú, àwa Ìjẹ̀bú, àwọn bàbá mi ní ilẹ̀ Ìjẹ̀bú, wọ́n máa ní ọ̀rọ̀ náà ju sọ. Kò ṣeé sọ ni. Àbí ká pé àsìkò tí ì tó láti sọrú ẹ̀ lọ́rọ̀. Kì í ṣe pé ẹ̀rù ń bà mí. Ẹ̀yin náà mọ̀ pé mi ò ń dédé lanu gbà láì má ṣèwádìí fínífíní, láì má rí òkodoro ọ̀rọ̀. Kì í ṣe pé mi ò rí òkodoro ọ̀rọ̀ níwọ̀nba o. Tí Olódùmarè fẹ́ kí n rí o, mo rí. Ṣùgbọ́n àá ti wá sọrú èyí, pàápàá jùlọ lákòókò yìí. Ẹ̀yin náà rí wípé ó nípọn. Mo fi títóbi Olódùmarè àtàwọn ìgbàrúmọlẹ̀ bẹ̀ yín.
ìyá mi Ṣọlá Ayọ̀ kò yé mi o kọ́tẹ́kọ́ yìí o. wọn tí ì fún mi láṣẹ, bẹ́ẹ̀ ni bàbá mi Ẹyẹtọ́ tó sàn láti sọ ọ̀rọ̀ lórí ẹ̀. ṣé mọ̀ ọ̀rọ̀ wà kò sí àyè, bẹ́ẹ̀ ni àyè wà kò sì sọ̀rọ̀ àbí ọ̀rọ̀ wà kò sí àyè, bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀ ṣe gbé sí yẹn náà ló dáa. ọ̀rọ̀ wà, ọ̀rọ̀ pọ̀, ọ̀rọ̀ kúnlẹ̀, ó ń wọ́n lẹ̀ báyìí, but wọn ò fún mi láyè láti sọ. ẹ jọ̀ọ́ a máa gba ilẹ̀ wa, ẹ má yẹ kó sún wa ṣe láti gbárùkù ti anybody tó bá ń ṣe ìwọ́de tàbí tó bá gbé nǹkan kan kalẹ̀. bẹ́ẹ̀ ni bàbá mi àbí ìyá mi Ṣọlá Ayọ̀, bẹ́ẹ̀ ni ká gúnlẹ̀ ayọ̀. a máa gúnlẹ̀ ayọ̀ láìpẹ́ láì jìnnà, bẹ́ẹ̀ ni ká gúnlẹ̀ ayọ̀ kọ́rọ̀ tó ṣe sọ. bàbá mi Saheed ẹ ṣeun, bàbá wa Kẹ́hìndé Babátúndé àṣẹ. kí n fi sínú ìtàn. ó ti wà nínú ìtàn already, ó ti wà nínú ìtàn, mo ti fi sínú ìtàn, bẹ́ẹ̀ ni ẹ ṣeun. nǹkan tí grandpa náà sọ nìyẹn, grandpa ní wàá regret ẹ̀ tó o bá fi síbẹ̀ o, má gbàgbé o fi síbẹ̀ o. mo dẹ̀ ti fi síbẹ̀, ẹ ṣeun. mo ti fi sínú ìtàn, ìtàn yẹn ó dijọ́ iwájú, à gbọ́ lẹ́kùnrẹ́rẹ́. mo dúpẹ́ lọ́wọ́ gbogbo wa. bàbá mi tí wọ́n fún mi ní ohùn tí mo gbọ́ last yìí lálẹ́ yìí tí mo fi wá sọ̀rọ̀ lórí social media, bàbá mi láti Texas, mo mọ̀ pé ẹ̀ ń wò mí, ẹ̀ lè ṣe kẹ́ má wò mí. ẹ̀ dẹ̀ ti kọ́kọ́ fún mi ní ohùn kan pé ẹnu mi lẹ ti fẹ́ gbọ́ ògodoro ọ̀rọ̀. ẹ má bínú, ẹ má jẹ́ kó dàbẹ́ ni pé mo disappoint yín. ẹ̀yin náà mo fẹ́ kẹ́ ẹ gbé yẹ̀wò. gbogbo nǹkan tí mo ti sọ yìí mi ò lè tàpá sí àwọn bàbá mi àti àwọn ìyá mi, mi ì dẹ̀ lè tàpá sí nǹkan tí Ifá bá sọ so pé kì í ṣe. ẹ̀yin náà mọ̀ pé ẹnu mi mú ẹ̀rù kankan ò dẹ̀ bà mí torí ẹ̀rù bodò ẹni máa wodò mo lóminú kan. ṣùgbọ́n tó bá ti jẹ́ ọ̀rọ̀ àjìjàǹgbara ẹgbẹ́ mi, mo máa ń fẹ́ take precaution, àìwá lọ ṣe máa ń pè mo máa ń fẹ́ take precautions tó pọ̀, mo dẹ̀ máa fẹ́ ṣèwádìí. bẹ́ẹ̀ ni torí nǹkan tá à ń ṣe yìí ìjàǹgbara la pè é, kì í ṣe fracas, kì í ṣe ìjà rọ̀fọ̀rọ̀fọ̀. so tá a bá sọ wípé ìjà rọ̀fọ̀rọ̀fọ̀ la lè ṣe bó ṣe wù wá, tá à ní wo ibi tó fẹ́ já sí, tá à ní wo ibi tó fẹ́ yọrí sí, tá à dẹ̀ ní wo nǹkan tó fẹ́ bí. bẹ́ẹ̀ ni a ní ro nǹkan tó fẹ́ bí. ṣùgbọ́n eléyìí kì í ṣe ìjà rọ̀fọ̀rọ̀fọ̀, ìjà òmìnira ni, ìjàǹgbara ni. every decision every decision must be taken with ọpọlọ orí. gbogbo ọ̀rọ̀ tó máa jábọ́ lẹ́nu èèyàn kó jáde pẹ̀lú ìmọ̀. bẹ́ẹ̀ ni o bàbá mi Ẹyẹtán, ẹni ọmọ wa ti mú, kì í ṣe wọ̀tọ̀wọ̀tọ̀, bẹ́ẹ̀ ni o ó ní kì í ṣe wọ̀tọ̀wọ̀tọ̀. ẹni ọ̀rọ̀ yìí o, ẹni máa parí ọ̀rọ̀ yìí á ní sense tó pọ̀, á ní sense tó mórí pé o, á ní sense tó mórí pé. ọ̀rọ̀ náà dẹ̀ wá ta kókó o. ká ní pé àwọn igbarúmọlẹ̀ fún mi láti sọ ni, tí n bá sọ
tá ní pé àwọn bàbá mi àtàwọn ìyá mi sọ fún mi pé go on son àwà ń bẹ̀, ṣùgbọ́n ọ̀rọ̀ tí màá sọ táwọn ìyá mi àtàwọn bàbá mi máa ní mi ò rán ẹ débẹ̀ yẹn o, mi ní sọ àwọn tó máa dúró tì mí gbágbágbá come rain come sunshine tí wọ́n bá fún mi ní àyè mi ní sọ. So kì í ṣe pé ọ̀rọ̀ náà lọ rárá, ọ̀rọ̀ náà ò lọ. Tí n bá analyze ẹ̀, orí ètò kan ni, kì í ṣe pé bóyá à ń ṣe gbàásgbòs láàrin ara wa, ètò kan ó ti tó láti analyze everything, láti jẹ́ kí gbogbo ohun tó ń rùn lẹ́kọ̀ọ́ tán kí ní kálukú lọ sinmi. Ṣùgbọ́n ẹ jẹ́ ká máa wò, ẹ jẹ́ ká ṣe bí Ifá ṣe wí, ẹ jẹ́ ká ṣe báwọn ìgbàrúmọlẹ̀ ṣe sọ, k'Olódùmarè kó bá wa ṣe èyí tó máa bá wa ṣe, kó dẹ̀ fún wa ṣe ní èyí tó yẹ fún wa láti ṣe láṣẹ Èdùmàrè. Ẹ má gbàgbé o, ilẹ̀ káàárọ̀ oòjíire òmìnira yìí dandan ni a máa gbà á. Mi ò ní sọ jù báyìí lọ, ẹ jẹ́ kọ́kàn wa kó balẹ̀. Ẹ ṣeun. Kó má dẹ̀ pé lójú àwọn bàbá mi àtàwọn ìyá mi gan mo ti ń pẹ́ lórí ẹ̀, kò dẹ̀ ní dáa ká máa pẹ́ lórí ẹ̀. Àsìkò ọ̀rọ̀ ń bọ̀ àsìkò ọ̀rọ̀ ń bọ̀ àsìkò ọ̀rọ̀ ń bọ̀. Kí n play orin bàbá wa tí mo play lẹ́ẹ̀kan yẹn ká fi parí ètò. Àsìkò ọ̀rọ̀ náà tí ì tó ń bọ̀ á tó dé. Bó dẹ̀ jẹ́ pé àwọn náà ní ọ̀rọ̀ tí wọ́n máa sọ́ra mọ́. Mo fẹ́ play orin ni. Ìyà yìí ti tó, ẹ jẹ́ ká kọ̀yà yìí nù gbéra. Ọmọ Yorùbá o, ẹ dìde o. Àsìkò ti tó láti jà fúnlẹ̀ wa. Àsìkò ti tó láti jà fómìnira wa. Ìyà kì í ṣomi ọbẹ̀, bàbá má jẹ jìyà. Ẹnu ara ni la fi ń kọ méje. Bẹ́ẹ̀ni, àwọn kan ò lè wá báṣibáṣibo. Fine man babaláwo mi. Bàbá Démọ́lá lórí Clubhouse, mo kí yín o. Bàbá Láhéré owó. Àbọ̀rú àbọ̀yè àbọ̀ ṣíṣẹ́. Ogbó atọ́ àsúre wòrìwò fún babaláwo mi. Ifá orí mi rèé o. Mo kí gbogbo ẹ̀yin babaláwo tẹ́ ń gbọ́ mi. Ọmọ Yorùbá ẹ má lọ sùn gbéra. Àgbàrá òjò kò lóhùn oníléwó. Onílé ni kò ní gbà fún. Ìyà yìí ti tó, ẹ jẹ́ ká kọ̀yà yìí nù gbéra. This is our time. Let us rise up on our feet to fight for ourselves and to fight for our children. What we need is ẹ wá o, ká dìde fọ́jọ́ ọ̀la àwọn ọmọ wa. Ọmọ ẹlẹ́ran tó ń jẹ gungun, ọmọ aláṣọ tí wọ́n wà kíkà. Ọmọ Yorùbá ẹ̀ dìde. Bàbá ìwà lẹ́sìn dúgù ìjà wọn ni wọ́n kọrin. Ẹrú dòmìnira, ẹ fọwọ́ sí i. Yorùbá dá dúró, gbogbo dẹ̀ wá lọ́rùn, ẹ fọwọ́ sí i. Yorùbá dá dúró, ká lè dòmìnira, ẹ fọwọ́ sí i. Kí ìgbà yẹ wá, kára tù wá lára o, ẹ fọwọ́ sí i. Gbogbo tó lè kúkú kó lè tẹ̀rọ, ẹ fọwọ́ sí i. Ìtọ́mọdé bá tó lọ́kọ, ó yẹ kó lọ́kọ ni. Àṣẹ o, ẹ ṣeun. Bàbá mi àbí ìyá mi Ṣọlá Ayọ̀, màá kí o. This is time for us to stand. Yorùbá land ẹ máa sùn bá kájùmọ̀ pé ilẹ̀ wa ni. Ẹ jọ̀ọ́ ẹ má bínú, ẹni tó bá bá mi bẹ̀rẹ̀ ètò mo fẹ́ kẹ́ ẹ kọ síbẹ̀, ṣé àlàyé ọ̀rọ̀ mi ṣó yé yín? Ẹ jọ̀ọ́, torí pé ẹlẹ́ẹ̀kẹta rèé tí mo wá ṣe irú ètò báyìí, ṣùgbọ́n mo mọ̀ wípé mi ò là á mọ́lẹ̀ tó mo ṣe là á mọ́lẹ̀ yìí. Irú ètò tí mo ṣe last, mo sọ wípé kí lẹ fẹ́ kí n sọ. Eléyìí
mo wá fi wá clear ẹ̀ ní lórí ẹ̀yin tẹ́ jẹ́ olólùfẹ́ mi tẹ́ ń pè mí lọ́tùn lósì pé kí n wá sọ̀rọ̀. Ẹ jọ̀ọ́ ṣé ọ̀rọ̀ mi yé yín? Ọ̀rọ̀ tí mo ti ń sọ for more than fún how many ìṣẹ́jú sẹ́yìn nísìn. Ẹ jọ̀ọ́ ṣó yé yín? Ẹ jọ̀ọ́ ẹ ṣeun màámi, ẹ ṣeun màámi Búkì, bàbá wa Ṣọlá Àyàndèjì àbí ìyá wa, ẹ jọ̀ọ́ ẹ ṣeun, mo dúpẹ́. Ẹ̀yin náà lẹ bá mi bẹ̀rẹ̀ ètò yìí nígbà tí mo bẹ̀rẹ̀. Ẹ jọ̀ọ́ ó dàbí ọ̀bẹ ní ọkàn mi nígbà tẹ́yin tẹ́ jẹ́ olólùfẹ́ mi bá ń pè mí lẹ́ẹ̀mẹwàá tẹ́ dẹ̀ ń sọ̀rọ̀ tí mo dẹ̀ ń gbọ́ pé láti inú ẹ̀dùn ọkàn yín wá lẹ ti ń sọ̀rọ̀ yẹn. Ṣé ló ń wù mí bí ẹ ṣeun bàbá mi Fọlọ́runṣọ́ Awóṣọpẹ́, ẹ ṣeun mo dúpẹ́. Ṣé ó wù mí bí kí n pè yín kí wá sọ fún yín pé báyìí kàṣà báyìí káwòdì, but kò ṣeé sọ ni, ẹ má bínú. Ṣé ó tẹ́ yín lọ́rùn kí n sọ fún yín kí ọ̀nà yẹn wá àbí kí n má sọ fún yín kí n tọ́jú ẹ̀ síbi tó wà ká dẹ̀ gba nǹkan tá a fẹ́ gbà? Ẹ jọ̀ọ́ ẹ jẹ́ ká ṣe bẹ́ẹ̀. Lẹ́nu ọjọ́ mẹ́ta yìí màá máa gbé àwọn bàbá aláwo wá pé kí wọ́n bá wa máa sọ̀rọ̀ nípa ìṣẹ̀ṣe. Ibikíbi tó bá yẹ ká ti sọ̀rọ̀ nípa ìjàngbara màá sọ. Yíyọ tí ẹkùn yọ kì í ṣe bẹ̀rù o, kì í ṣe ti bẹ̀rù rárá, kì í ṣe tójo. Yíyọ ẹkùn tójo kọ́ o, ohun tí mò ń ṣe yé mi o, mi ò sá o, ẹ̀yin náà mọ̀ mí o, ọmọ yín ti ń ké o, ẹ jẹ́ ń lọ gbé ọmọ yín o, ẹ jẹ́ ká kọrin orílẹ̀-èdè Yorùbá. Ó ti lanu gbogbo ẹnu ẹ̀ bó ṣe tó ní kígbe Iṣẹ́ wa fúnlẹ̀ wá, fún ilẹ̀ ìbí wa, ká gbéga, ká gbéga, ká gbéga fáyé rí. Ìgbàgbọ́ wa ni pé bá ti bẹ̀rù làbọ̀ mọ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká jọlá. Ìṣọ̀kan àtòmìnira ni ẹ jẹ́ ká máa lépa. Ìtẹ̀síwájú fọ́pọ̀ ire àtòhun tó dára. Ọmọ Oòduà dìde, bọ́ sípò ẹ̀tọ́ rẹ. Àwa ni ìmọ́lẹ̀ ògo adúláwọ̀. Àwa ni ìmọ́lẹ̀ àti ògo adúláwọ̀, gbogbo adúláwọ̀ pátápátá. Ògo náà ní wọmi kò ní wọ̀kùnkùn láṣẹ Èdùmàrè lọ́lá àwọn agbárùmọ̀lẹ̀. Ẹ ṣeun. Títí dijọ́ mi tá ò fi pàdé, orúkọ tèmi ò yí padà, orúkọ mi ni Òṣàtọ́lá Abímbọ́lá, ọmọ wọn ní ìlú Ìpẹ̀rù. Ó dìgbà, ẹ ṣeun.